orúkọ mi ò yàtọ̀. Èmi ni wọ́n ń pè ní Olúwaṣẹ̀san Àdìó tí gbogbo ayé mọ̀ sí Pa Ojoge ẹlẹ́mọ̀. Bàbá tó dáa. Mo ní kí ló ṣe tá ń pọn gẹ́gẹ́, àní kí ló ṣe tá ń pọn gẹ́gẹ́, ìgbẹ̀yìn ayé yìí dàbí òbú ẹ̀yìn, ìgbẹ̀yìn ayé yìí dàbí òbú ẹ̀yìn o, bó bá lówó láyé níjọ́ kan ó padà wá kú, bó bá kọ́lé láyé níjọ́ kan ó padà wá. Kí ló ṣe tá ń pọn gẹ́gẹ́, kí ló ṣe tá ń pọn gẹ́gẹ́. Sàṣẹ Olúmọ bàbá àgbàlagbà, ọ̀run rere o, ọ̀run rere o, ọ̀run rere o. Ọpẹ́ láyé, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n náà ò fìyà jẹ ọ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá Charles, ọ̀run rere o. Tó o bá ń gbọ́ mi àbí tó ń gbọ́ wa báyìí, èmi náà ni Ojoge arábàbí tabanọ́kù wò jáde ọkọ̀ dínà adé tó bá kọ̀ dínà yóò gbiná tihù èmi lọ́mọ bálẹ́bálẹ́ máa lẹ́mọ lójú ara ọ̀lẹ̀lẹ̀ ni mo rà mí ò jẹun pínrín kò sósì ara wọn lò sí wa. Bàbá sẹ́rí Uncle Charles èèyàn ni kì í ṣèrò. Sẹ́rí bàbá yẹn bàbá tó dáa ni onínúure ni. Bàbá tí ò dènà ọmọlàkejì rẹ̀. Bàbá tí ò wí pé bóyá ìwọ fẹ́ ga kó wọ́n rí ọ̀wá sílẹ̀ kò ṣe é. Kì í ṣe èèyàn bẹ́ẹ̀ Ọlọ́run torí ẹ̀ náà lọ́lọ́run fi wá fún ní ẹ̀mí gígùn àti àlàáfíà tó fi lọ ọjọ́ tó lò ọdún tó lò láyé yìí. Bàbá súnre o torí pé sẹ́rí bàbá ó kọ́ ọmọdé mọ́ra ó kó àgbà mọ́ra. Bàbá yẹn ọ̀dẹ̀ ń ṣe aládàájẹ kò ń ṣe aládàáníkànjẹ. Bàbá tó dáa ni. Mélòó la fẹ́ sọ mélòó la fẹ́ mọ̀ rò bàbá wọ́n try gidi gan ni o torí àwa bá wọn nu ṣe eré ni. Ṣùgbọ́n nígbà táwa náà mọ̀ wọ́n àwa náà gbádùn wọn títí tí wọ́n fi di pé wọ́n di ẹni ilẹ̀ yìí a gbádùn wọn èèyàn ni wọ́n. Bàbá tó dáa ni a jọ pàdé níbi iṣẹ́ kan tá a lọ ṣe ọjọ́ alẹ́ oníṣẹ́ náà a jọ wà ń bẹ̀ tẹ́ bá rí bàbá yìí ṣe wàláhì kò tí ẹ fi rẹ̀ kò ní gbéraga kò fi rẹ̀ sọ yí pé mo ti pẹ́ǹdì iṣẹ́ yìí bẹ́ẹ̀ ìwọ ọmọdé yẹ kí ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ọmọ pápá wa kò ṣe òun sẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀ làwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ sí. Bàbá ọ̀run rere rẹ̀ kan sí o bàbá tó dáa ni o súnre o. Ó dìgbà tá a bá sọ fúnra ara oníkálukú náà ń fojú ara rẹ̀ rí bí ayé ṣe ń lọ ó sì ń fojú ara rẹ̀ rí béèyàn ṣe ń kú ó sì ń fojú ara rẹ̀ rí nǹkan tí wọ́n ń sọ lẹ́yìn onítọ̀hún. Bí ìwọ náà bá fẹ́ wọ́n sọ nǹkan rẹ̀ lẹ́yìn rẹ̀ ìwọ náà ṣe dáadáa. Àfìmọ́lẹ́sìn Jésù ni iṣẹ́ ọwọ́ ẹ ló jẹ́ iṣẹ́ ọwọ́ ẹ ló yín tó bá ṣe òun ni wọ́n rò mọ́ bó o ṣe dáadáa wọ́n kà mọ́ bó o ṣe burúkú wọ́n kà mọ́ kò sí tó gbé láyé yìí. Torí náà ẹ ṣe dáadáa ẹ̀yin àgbàlagbà ẹ ṣe dáadáa ẹ̀yin tẹ́ ń bọ̀ tó tún jẹ́ ọmọ kéékèèké náà ẹ̀yin náà ẹ ṣe dáadáa ẹ má fi ìgbéraga sínú ayé yín. Ìgbéraga ọ̀dá kankan ìgbéraga nìgbéra sánlẹ̀. Torí náà nǹkan bàbá yóò ní ìgbéraga àtọmọdé àtàgbà olóńgbàṣẹ ẹ̀yin náà ẹ wò lọ́jọ́ òní ẹ wo èrò ẹlòmíì ni ó kú tọ́jà pé ẹjọ́ wọn fẹ́ sin òkú rẹ̀ wọ́n ti gbé sáré tán báyìí òjò ọba bẹ̀rẹ̀ tọ́jà pé inú sáré rẹ̀ omi ọ̀rọ̀kúnú ẹ̀ ní tó bá ṣe dáadáa ni só lè rí bẹ́ẹ̀. Torí náà ẹ̀yin náà ṣe rere ló pé ìkà òṣùwọ̀n torí èmi ò ní tanra mi jẹ èmi ò ní sọ́ra mi di atán ní tanra ẹ̀ jẹ́ afọ́jú tó lòún sùn lọ ìgbà tí ó sùn ta lórí èmi ò sá mi lè tanra mi jẹ o. Ẹ pẹ̀lẹ́ ẹ ṣé gan ni o Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Bàbá ẹ ṣe dáadáa lẹ́yìn bàbá dáadáa ló pé o oore ló pé ìkà òṣùwọ̀n. Ẹjọ́ sà kí ló dé tí yàtọ̀ wà nínú eré sinimá rẹ̀ láti sí kò sí nǹkan kan tó wà níbẹ̀ ni pé àsìkò ní gbogbo nǹkan àsìkò oníkálukú ló lè mú ìyípadà wá. Irú ẹ̀yin náà kékeré lẹ wà ń gbà kan ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbẹ̀ wọ́n kékeré lẹ ń ṣe nísìn so bó ṣe rí nìyẹn ilé ayé ni. Ọ̀dùnmọ̀wá ìkànnì jígí alára. Jígí alára ìkànnì ìlúmọ̀dúnmọ̀ sí. Ọ̀dùnmọ̀wá ìkànnì jígí alára. Ètò tó fún mi lóye, ètò tó wà ní lọ.